ya ma di desa ajung bismillahirrahmanirrahim baba syekh adam oli olohun wa pupo eh so ka ma ka kan pa won wallahi enu bi odun me du musugun odun ti mo lo pelu won mo ri pe waliyullahil kamil al kamil isir wal alal baba afa wasazili allahumma salli ala ghafara amin ti o ganija oni jokan inu kan marun inu na marun pupo ni gbogbo gba lati lewe ka to wa markas to maru bi ti ati baba ti ya maru ko won ba tele ki ama tin ba ti run won ati wa jade tan ati dafa baba ti tan do markas inu wa run afa zasi nso fun pe won wa bo si yara kini sale markas won wa sun mi don ti wa sun wa lala shekha da wa se ada muwadi sasi di kini se o inu ni ma run mi bo ni ti ma run lati kekere ni koda won se se ku ti lo boya ni ni je pe nu ina ni o se saba baba ni a ma wi be o ti wa lodo ni o se nkan baba wa yo bleed la ku bleed kana ta mo baba wa la hun ninu lokan kan bi ti e ma run loju ra baba wa la baba wa la ta baba wa yi sa se le so wo nkan tin yo lenu ni o a wa yo ifun si jade bayi a wa fo po wa ju kan ti fo po leyin a wa mo bleed won fi la o kankan fun a wa yo kin na dudu sa se le so ri a wa fi lile baba wa ta uda so won wa fi re ifun papo allah wa ko fun na sinu pada a wa fo se o kankan bi tin wa la lo won ba ta yi nka inu na otun won ma ko bidodo olohun wilaya wo ti yuna soju wa fe tete bayi ni baba ni awo lowo ni wole emi mo mo nta wa fa fi pe ko won ni ile oyo ile osun ni ya ti pe ko mo kire lodo awon agbalagbala wa fa na njo na qurani kalake o si ma bi da fi ko si mo si ma na ka ni e e so fun ko kirun to ba kirun yo wole ti o ba kirun ko ni wole fa bi Allah akbar njo ta wo je awo lowo ti o si en jawo lo ti a ti an oko re sisan ni e awon kan ko sisan mo ti pare go to mo Allah Allah amola ju konu Allah akbar.